ọba tó tó àtòǹdòtò àtòfara tìbí òkè ni ìmúmú tọ́ba ayé kan lè mú gbanigbani lọ́jọ́ ogúnlé. òun ni o. alábẹ̀kẹ́ ti dé abẹ́kẹ́ akéwì lèmi jẹ́ mo ní ẹ mọ́ gbóhùn ẹnu mi. èmi náà ni. mo ní torí kò bówó ọlá tó ń sọjọ́ òbí lòdì ló jẹ́ débi o. jáde zuzi. màmá ìfẹ́ ló ní mọ́ kì ní gbèjègbèjọ ó ní mọ́ kì bí ẹlẹ́gbẹ̀rin ọ̀kẹ́ bóyá àtijọ́ òní òtò òun ni. mo fowó rọlá o happy birthday to you o. ìgbọ̀dún ọdún kan ni la ṣe lè dúró. àmì àṣẹ o. ọlọ́mọ bẹ́ẹ̀ ìran ọbẹ̀ ní bẹ́ẹ̀ sùn. òjòjò níṣòwò kó mọ́ lè nájà kókókó larọ́ tá lé. bẹ́ẹ̀ ni. mo fowó rọlá o mo ní o mọ̀ gbóhùn ẹnu mi ni. jèsè wéréwéré kí n ṣe wàràwàrà kí n dèlù bàbá tó bí ọlọ́mọ. àwọn nù. ṣé bí ọlọ́mọ amẹ́lẹ́jà bí ológin ní ìwọlọ́mọ abídògún ọmọ abídòyè ọmọ agbádégẹ̀sì bí ọba àwọn nù. ọlọ́mọ ọlọ́fàmọ́jọ ọmọ abísújókòó ìjẹ̀kadì lóró ó tọ̀wọ̀ fa. ṣebí jàkànjàkàn tí wọ́n jà lóró lọ́fà lọ́jọ́ sí ọlálọ́mí ojú ta ló ṣe. wọ́n ní ó sojú ta ni wọ́n ní ó sojú poro lóko ọmọ onígi mẹ́ta ní ìbejì ìkan sowó ìkan soyún ìkan wá sọ àlàrí bàbá sọ. àwọn nù o. òkúrọ̀lá o mo ní àrídùnnú ní ọlọ́run wà ní sọ̀dà àríbànújẹ́ ìtì ń dùn ọ́nù ọlọ́run ọba àkúkú níjó tán láṣẹ lẹ́dùnmarè ọba. àmì àṣẹ o. onídòkú o. ìyá mìíràn ìyá bákì ìyá bídà ìyá balis mo ní o mọ̀ gbóhùn ẹnu mi ni àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. àmì àṣẹ o. onídòkú o. onísànkú ìgbọ́dún ọdún kan ni la ṣe ìlédùá wọ́n mi fẹ́ lórí mọ̀ kí ọjì ìgajì